àgọ́ aláàgọ́ sáré o. ǹjẹ́ ẹ̀kọ́nu má wo àgọ́ aláàgọ́ sáré. ọba rẹ̀ nìkan tí ń ṣe yìn. tọ́ba rẹ̀ nìkan tí ń ṣe yìn. tí ń dùn fún. tí ń dùn fún. a ní Ọlọ́run báwọn tèmi ṣe wá jẹ́. tọ́wọ́ ń sọ pé báwo ni tèmi ṣe wá jẹ́. níbo lọmọ tí ó já sí. níbo lọmọ tí ó já sí fún. ìbẹ̀rẹ̀ kọ́ ló níṣẹ́. kéde bẹ̀rẹ̀ lónífẹ́. àyìnmáyé ẹ̀dá tó gun mọ́tò láyé gbogbo bí ogun mọ́tò di lọ padà fẹsẹ̀ lè dé kó tó kú. àyìnmáyé ẹ̀dá tó gun mọ́tò láyé gbogbo tó wá gun mọ́tò dé gbogbo bẹ̀rẹ̀ lọ́fẹ̀sẹ̀ rìn dé. àyìnmáyé ẹ̀dá tí wọ́n ṣe ránkà déédéé fún tó pé tí máa ń bọ àwọn yóò dúró ni tí wọ́n máa hélì ẹ̀ ọlọ́run ní rọlọ́ pa gbogbo àwọn tí wọ́n hélì ẹ̀ olùwọ́n náà padà kílẹ̀ ẹ̀pẹ̀lẹ́ mẹ́rin ó kí wọ́n kó tó kú ọ̀sọ̀ ọ̀kadà nígbà tí ọba rọ́nà lọ́wọ́ yóò máa kí wọn káàkiri ilẹ̀ yóò máa kí wọn káàkiri àdúgbò. wá síbẹ̀nu tọrọ ẹnìkan tí ń ṣe yìn fáre ẹlẹ́mi balẹ̀ má gbéra ẹlẹ́mi gbóná o má rọ́ sí ara ẹ̀ jù àwọn ni pé ń ṣe yìí fún Kárúnà ni wọ́n ń blame ara wọn sí pé tọ́lọ̀ ń fi kan yìí dà kò bá sì dákẹ́ bó ṣe ṣe fún Kárúnà yìí ló ṣe fún wa wọ́n mọ̀ pé Kárúnà yìí sọ ọmọ ọlọ́pẹ́. láwùlá